Ẹ́kísódù orí 12 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 51. Olúwa sì sọ fún Mósè àti Áárónì ní ilẹ̀ Íjíbítì pé, oṣù yìí ni yóò ṣe àkọ́kà oṣù fún yín, òun ni yóò ṣe ìkíní oṣù ọdún fún yín. Ẹ sọ fún gbogbo ìjọ àwọn ènìyàn Ísírẹ́lì pé, ní ijọ́ 10 oṣù yìí ni kí olúkúlùkù wọn kí ó mú ọ̀dọ́ àgùntàn sọ́dọ̀ gẹ́gẹ́ bí ilé baba wọn, ọ̀dọ́ àgùntàn kan fún ilé kan. Bí àwọn ará ilé náà bá sì kéré ju ìwọ̀n ọ̀dọ́ àgùntàn náà lọ, kí òun àti aládùúgbò rẹ̀ tí ó súnmọ́ etí ilé rẹ̀ kí ó mú gẹ́gẹ́ bí iye àwọn nǹkan náà. Olúkúlùkù ní ìwọ̀n ìjẹ rẹ̀ ni kí ó ṣírò ọ̀dọ́ àgùntàn náà. Àìlábùkù ni kí àwọn àgùntàn yín kí ó jẹ́. Akọ lọ́dún kan, ẹ̀yin ò mú nínú àgùntàn tàbí nínú ewúrẹ́, ẹ̀yin ò sì fi pamọ́ títí ó fi di ijọ́ 14 oṣù. Gbogbo àgbájọ ìjọ Ísírẹ́lì ni yóò pa á lé àṣálẹ́. Wọn ó sì mú nínú ẹ̀jẹ̀ náà, wọn ó sì fi tọ́ ara òpó ìhà méjèèjì àti sára àtẹ́rígbà ilé wọn nì nínú èyí tí wọn yóò jẹ. Wọn ó sì jẹ ẹran náà tí a fi iná sun lé òru náà, àti àkàrà aláìwú, ewébẹ̀ kíkorò ni wọn ó fi jẹ. Ẹ má ṣe jẹ nínú rẹ̀ ní tútù tàbí tí a fi omi bọ̀, bí kò ṣe pé sísun nínú iná, àti orí rẹ̀ àti itan rẹ̀ àti àkópọ̀ inú rẹ̀ pẹ̀lú. Ẹ kò gbọdọ̀ jẹ́ kí nǹkan kí ó kù sílẹ̀ nínú rẹ̀ dé ojúmọ́. Èyí tó bá sì kù di ijọ́ kejì, òun ni kí ẹ̀yin kí ó dáná sun. Báyìí ni ẹ̀yin ò sì jẹ́, tí ẹ̀yin ti àmùrè dídì lé ẹ̀gbẹ́ yín, bàtà yín lé ẹsẹ̀ yín àti ọ̀pá yín lé ọwọ́ yín, ẹ̀yin ò sì yára jẹ́ ìrékọjá Olúwa ni. Nítorí tí èmi ò la ilẹ̀ Íjíbítì já lé òru náà, èmi ò sì kọlù gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, ti ènìyàn àti ti ẹran, àti lára gbogbo òrìṣà Íjíbítì ni èmi ò ṣe ìdájọ́, èmi ni Olúwa. Ẹ̀jẹ̀ náà ni yóò sì ṣe àmì fún yín lára ilé tí ẹ̀yin gbé wà. Nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi ò ré yín kọjá, ìyọnu náà kì yóò wá sórí yín láti run yín nígbà tí mo bá kọlù ilẹ̀ Íjíbítì. Ọjọ́ òní ni yóò sì máa ṣe ọjọ́ ìrántí fún yín, ẹ̀yin ò sì máa ṣe é ní àjọ fún Olúwa ní ìran ìran yín, ẹ ó sì máa ṣe ní àjọ nípa ìlànà láéláé. Ijọ́ 7 ni ẹ ó fi máa jẹ àkàrà láìwú. Ní ọjọ́ 1 gan ni ẹ ó palẹ̀ ìwúkàrà mọ́ kúrò ní ilẹ̀ yín, nítorí ẹni tí ó bá jẹ àkàrà wíwú láti ọjọ́ 1 lọ títí ó fi di ọjọ́ 7, ọ̀kan náà lé a ó ké kúrò nínú Ísírẹ́lì. Àti lé ọjọ́ 1 kí àpéjọ mímọ́ kí ó wà, àti lé ọjọ́ 7 àpéjọ mímọ́ yóò wà fún yín. A kì yóò ṣe iṣẹ́kíṣẹ́ nínú wọn, bí kò ṣe èyí tí olúkúlùkù yín yóò jẹ, kìkì èyí ni a lè ṣe nínú yín. Ẹ ó sì kíyèsí àjọ àìwúkàrà, nítorí lé ọjọ́ náà gan ni mo mú ogun yín jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Nítorí náà ni kí ẹ máa kíyèsí ọjọ́ náà ní ìran ìran yín nípa ìlànà láéláé. Ní oṣù 1 lé ọjọ́ 14 oṣù náà ní àṣálẹ́ ni ẹ ó jẹ àkàrà aláìwú, títí yóò fi di ọjọ́ 21 oṣù náà ní àṣálẹ́. Ní ọjọ́ 7 ni kí a má ṣe rí ìwúkàrà nínú ilé yín, nítorí ẹni tó bá jẹ èyí tí a wú, ọ̀kan náà lé a ó ké kúrò nínú ìjọ Ísírẹ́lì, ìbá ṣe àlejò tàbí ẹni tí a bí ní ilẹ̀ náà. Ẹ kò gbọdọ̀ jẹ ohunkóhun tí a wú nínú ibùgbé yín, gbogbo li ẹ̀yin ó jẹ àkàrà láìwú. Nígbà náà ni Mósè pè gbogbo àwọn àgbà Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, ẹ jáde lọ mú ọ̀dọ́ àgùntàn fún ara yín gẹ́gẹ́ bí ìdílé yín, kí ẹ sì pa ìrékọjá náà. Ẹ̀yin ó sì mú ìdì ewé hísópù, ẹ ó sì fi bọ ẹ̀jẹ̀ tí ó wà nínú àwokótó, ẹ ó sì fi ẹ̀jẹ̀ náà tí ó wà nínú àwokótó kùn ara àtẹ́rígbà àti òpó ìhà méjèèjì. Ẹnikẹ́ni nínú yín kò sì gbọdọ̀ jáde láti ẹnu ọ̀nà ilé rẹ̀ títí yóò fi di òwúrọ̀. Nítorí tí Olúwa yóò kọjá láti kọlù àwọn ará Íjíbítì. Nígbà tí ó bá sì rí ẹ̀jẹ̀ lára àtẹ́rígbà àti lára òpó ìhà méjèèjì, Olúwa yóò sì ré kọjá ẹnu ọ̀nà náà, kì yóò jẹ́ kí apanirun kí ó wọlé yín wá láti kọlù yín. Ẹ ó sì máa kíyèsí nǹkan yìí nípa ìlànà fún ọ àti fún àwọn ọmọ rẹ láéláé.
Ó sì ṣe nígbà tí ẹ bá dé ilẹ̀ náà tí Olúwa yóò fi fún yín gẹ́gẹ́ bí ó ti wí, bẹ́ẹ̀ ni ẹ ó sì máa kíyèsí ìsìn yín. Yóò sì ṣe nígbà tí àwọn ọmọ yín bá bi yín pé èrèdí ìsìn yín, kí ẹ wí pé ẹbọ ìrékọjá Olúwa ni, ẹni tí ó rékọjá ilé àwọn ọmọ Ísírẹ́lì ní Íjíbítì, nígbà tí ó kọlu àwọn ará Íjíbítì tí ó sì dá ilé wa sí, àwọn ènìyàn sì tẹríba wọ́n sì sìn. Àwọn ọmọ Ísírẹ́lì sì lọ, wọ́n sì ṣe bí Olúwa ti fi àṣẹ fún Mósè àti Áárónì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Ó sì ṣe láàrin ọ̀gànjọ́ ni Olúwa pa gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, láti àkọ́bí Fáráò lọ tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀ títí ó fi dé àkọ́bí ẹrú tí ó wà ní túbú àti gbogbo àkọ́bí ẹran ọ̀sìn. Fáráò sì dìde lé òru, òun àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ará Íjíbítì. Igbe ńlá sì ta ní Íjíbítì, nítorí tí kò sí ilé kan tí ènìyàn kan kò kú. Ó sì pe Mósè òun Áárónì lé òru, ó sì wí pé, ẹ dìde, kí ẹ jáde lọ kúrò láàrin àwọn ènìyàn mi, àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì, kí ẹ sì lọ sin Olúwa bí ẹ ti wí. Ẹ sì mú àgbò yín àti ọ̀wọ́ ẹran yín bí ẹ ti wí, kí ẹ sì máa lọ, kí ẹ sì súre fún mi pẹ̀lú. Àwọn ará Íjíbítì sì ń rọ àwọn ènìyàn náà kí wọn tó lè rán wọn jáde lọ kúrò ní ilẹ̀ náà kánkán, nítorí tí wọ́n wí pé gbogbo wa di òkú. Àwọn ènìyàn náà sì mú ìyẹ̀fun pípò wọn kí ó tó fi ìwúkàrà sí i, a sì di ọpọ́n ipò ìyẹ̀fun wọn sínú aṣọ wọn lé èjìká wọn. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè, wọ́n sì béèrè ohun èlò fàdákà àti ohun èlò wúrà àti aṣọ lọ́wọ́ àwọn ará Íjíbítì. Olúwa sì fún àwọn ènìyàn náà ní ojú rere ní ojú àwọn ará Íjíbítì, bẹ́ẹ̀ ni wọ́n sì fún wọn ní ohun tí wọ́n ń béèrè, wọ́n sì kó ẹrú àwọn ará Íjíbítì. Àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti Rámésélì lọ sí Súkótù, wọ́n tó ìwọ̀n 30 ọ̀kẹ́ ẹlẹ́sẹ̀ ọkùnrin ní àìkà ọmọdé, àti ọ̀pọ̀ ènìyàn yóò dàpọ̀ mọ́ wọn bá wọn gòkè lọ pẹ̀lú, àti agbo àti ọ̀wọ́ ẹran, àní ọ̀pọ̀lọpọ̀ ẹran. Wọ́n sì yan àkàrà ìyẹ̀fun pípọ̀ aláìwú tí wọ́n mú jáde tí Íjíbítì wá. Wọn kò sáà fi ìwúkàrà sí i, nítorí tí a tì wọ́n jáde kúrò ní Íjíbítì, wọn kò sì lè dúró, bẹ́ẹ̀ ni wọn kò pèsè ohun jíjẹ kan fún ara wọn. Ǹjẹ́ ìgbà àtijọ́ àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n ṣe ní ilẹ̀ Íjíbítì, ó jẹ́ 400 ọdún ó lé 30. Ó sì ṣe lé òpin 400 ọdún ó lé 30, àní lé ọjọ́ náà gan, bí ó sì ṣe tí gbogbo ogun Olúwa jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Òru tí a ìkíyèsí ní gidigidi sí Olúwa ní mímú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, èyí lé òru tí a ìkíyèsí sí Olúwa ní àti ìrandíran gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa sì wí fún Mósè àti Áárónì pé, èyí ni ìlànà ìrékọjá. Àlejò kálejò kì yóò jẹ nínú rẹ̀, ṣùgbọ́n ìránṣẹ́ ẹnikẹ́ni tí a fi owó rà, nígbà tí ìwọ bá kọ nílà, nígbà náà ni kí ó jẹ nínú rẹ̀. Àlejò àti alágbàṣe kì yóò jẹ nínú rẹ̀. Ní ilé kan ni a ó jẹ. Ìwọ kò gbọdọ̀ mú nínú ẹran rẹ jáde sóde kúrò nínú ilé náà, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọ́ ọkàn nínú egungun rẹ̀. Gbogbo ìjọ Ísírẹ́lì ni yóò sè é. Nígbà tí àlejò kan bá ń ṣe àtìpó lọ́dọ̀ rẹ̀, tí ó sì ń ṣe àjọ ìrékọjá sí Olúwa, kí a kọ gbogbo ọkùnrin rẹ̀ nílà, nígbà náà ni kí ẹ jẹ́ kí ó súnmọ́ tòsí kí ó sì sè é. Òun ó sì dàbí ẹni tí a bí ní ilẹ̀ náà, nítorí tí kò sí ẹni aláìkọlà tí yóò jẹ nínú rẹ̀. Òfin kan ni fún ìbílẹ̀ àti fún àlejò bí ó ṣe àtìpó nínú yín. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ṣe, bí Olúwa ti fi àṣẹ fún Mósè àti Áárónì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Ó sì ṣe lé ọjọ́ náà gan, Olúwa mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì gẹ́gẹ́ bí ogun wọn.